káàsán gbogbo ilé, ẹ káàárọ̀. Mo kí wa kú àárọ̀ ní gbogbo inú ilé tẹ́ tí ń gbọ́ mi. Wọ́n ní ẹ kú ilé làákàrà ilé, ẹrù wá làákérò ọ̀nà. Bàbá wọnú ilé baálé ilé làákọ́ kí. Bàbá wọ̀ dẹ̀dẹ̀ ìyálé ilé làákọ́ kí. Ikú ayé ò ní pa wá, àrùn ayé ò ní pa wá, òde ayé ò ní gbé wa lọ. Àníwà bákan náà bí omi adákún agbára Èdùà. Ó kí gbogbo ẹ̀yin Yorùbá tá à ń fi èyí tọ́nu jáwé àti ọmọ Yorùbá tí ń fi ìlú tọ́nu wàgbò. Tàbá tí ń ja yọ́ máa já, tàbá tí ń wà yọ́ máa wà. Ó lè jẹ́gbà àkọ́kọ́ tó kọ́kọ́ rí ojú Lukman ọmọ Ayédáre bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Atákéré kò sí fi bọ́jú, abẹ́rẹ́kẹ́ kò sí sáágbémì. Adára fún gbogbo wa o. Ọ̀yá ẹ wá nǹkan kẹ́ fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ẹ jẹ́ á kọ́ra wa lẹ́kọ̀ọ́ bíi méjì àbí mẹ́ta kábi ṣàgbéjì ara. Ọ̀rọ̀ yìí wọ́pọ̀ jù ní etí mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Wọ́n á fẹ́ dá wa lẹ́kọ̀ọ́ lórí ẹ̀. Àníjù sọ fí ayé o. Ṣe rí oríire tó yẹ kẹ́lòmí ò ṣe lójú ayé tó yẹ káyọ́ máa kan sára sí ojú oorun ní tí ń ṣe. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa kì í ka àlá kún. Àlá ọ̀gọ̀ o. Ìwọ tó lálàá lọ́gọ̀ o, tálà burúkú ìṣẹ́mọ́ lára o, àlá burúkú ìran burúkú ò ní ṣẹmọ́ gbogbo wa lára o. Wò mí wò, ayé a máa bá obìnrin mi wọlé ọkọ. Wọ́n a máa pa nǹkan mọ́ sára ọkùnrin mi débi pé bọ́ fẹ́ gba obìnrin wọn ò ní bímọ fún. Kò sí síbi wọ́n bá ṣe tẹ́sítì láyé. Wọ́n máa sọ pé nǹkan rẹ̀ ó wà dáadáa, nǹkan ọmọkùnrin rẹ̀ wà dáadáa, omi ara rẹ̀ ó yè. Ṣùgbọ́n ayé ti pa nǹkan mọ́ sí i lára, bóò la ṣe wá jàjàbọ́ lórí ẹ̀. Ẹ bá mi tọ́jú ewé má fọwọ́ kan ọmọ mi. Ẹ gbìyànjú ẹ jẹ́ ó jẹ́ tútù. Ẹ ti tọ́jú ewé má fọwọ́ kan ọmọ mi. Ewé kílẹ̀ fi mi ṣe. Ẹ ti kọ́. Ẹ wá bá mi tọ́jú ewé ẹyẹ ọ̀bà. Òun náà làwọn bàbá wa pè ní afẹ́ lóru. Òun náà là á pè ní àjẹ́ ọ̀bàlé. Bẹ́ẹ̀ ṣe já ẹ má jẹ́ ọkànlẹ̀ kó máa lọ inú agbada bẹ́ẹ̀ ni. Ẹ wá tọ́jú ìgbọ̀nsẹ̀ màálù. Ìgbọ̀nsẹ̀ màálù ẹ tọ́jú ẹ̀. Wọ́n tó bá gbọ́ Yorùbá dáadáa béèrè lọ́wọ́ àwọn tó gbọ́ Yorùbá. Torí pé nínú òfin ọ̀rọ̀ orí afẹ́fẹ́ a kì í máa la nǹkan pàápàá ìgbọ̀nsẹ̀ màálù ẹ tọ́jú ẹ̀ kò sí. Ẹ wá fi èpo ọ̀bọ̀ sí pẹ̀lú odidi atare kan. Ẹjọ́ ẹni kí obìnrin ó máa fi lo ẹ̀kọ sùn kọ́kọ́ rẹ̀ ní ò sì máa fi lo kódà odidi ẹ̀kọ kan wọ́n lè fọ́ kí wọ́n jọ fi pọ̀ wọ́n sì lè pọ̀ kọ́ oníkókó kí wọ́n jọ wọ́n sì wù wọ́n lè po tí ìwọ́n fi lò ó wọ́n ṣàtì máa lò ó lálẹ́ sùn lágbára ọba tí jọlọ́run. Gbogbo ẹni burúkú tó bá wà ní orí pé kẹ́ ẹ má rí bí gbọ́mọjó wọ́n sìn lẹ́yìn yín wọ́n yọ̀ǹda yín. Torí pé àwọn àgbàlagbà níjó onímí bá yomi jọ́ náà ní kọ́ wọ́n yọ̀ǹda yín ni. Kì í wá ṣe àlákàlà yìí nìkan ló wúlò fún o, ń tó wúlò fún pọ̀ o. Fún ẹni ayé ń bínú rẹ̀ tí wọn ò jẹ́ kó rí ẹ̀tọ́ rẹ̀ gbà tí wọ́n ń dínà mọ́tọ́ rẹ̀ máa lò. Bí ogun àkọ́tì bá pọ̀ fún yàn àbẹ́yẹn bá mú àmúbọ́ púpọ̀ jù pàápàá obìnrin tí ń mú àmúbọ́ yàtọ̀ sí wọn tó jẹ́ pé ìfẹ́ ẹnu ní ń dọ̀ láàmú òun so lóso ọwọ́ à ń sọ pé òun rí ìjàkulẹ̀ dandan ní kó ló sọ rí ìjàkulẹ̀ o. Torí pé òwò àgbèrè kì í ṣe nǹkan rere ó lè máa gbọ́kọ́ máa bú mi níbi tó wà olóso ègèrè. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Ìwọ́n tó ń so lóso tán láyé ní ìṣe ọ̀wọ́ ló ṣe ra ẹ. Ìràwọ̀ òun sì dáa. Wọ́n lọ́mọ omi ni mí. Wọ́n lọ́mọ kìnní kan ni mí. Wọ́n lọ tálẹ́bítọ́ sọ fún wọn pé ọkọ obìnrin lẹ́lẹ́gbẹ́. Wọ́n lọ́kùnrin ò ní ṣẹ̀dá tiẹ̀. Wọ́n lọ́kùnrin ò ní ṣẹ̀dá tiẹ̀ jókòó bẹ́ẹ̀. Mo máa ń jẹ́ ó yé yín pé ìwà
í máa ń dínà mọ́ ìṣẹ̀dá, í máa ń dínà mọ́ ìràwọ̀ tí èjé èèyàn ọ̀rọ̀ náà lọ. Ìgbà tí wàá rẹ ọba da ògo rẹ ò ní ṣiṣẹ́. Tí ògo rẹ bá da tó fọwọ́ ara rẹ tó mánéjì ẹ̀ dáadáa ó di dandan kó rógo rẹ lò. Ìwà yìí máa gbani kalẹ̀ lọ́wọ́ ìdáǹdè. Tí ìwà rẹ bá da, bí ìwà rẹ bá da, táyé bá dè ọ́, ìwà tó da yìí ó fi gbára rẹ kúrò lọ́wọ́ àwọn tó dè ọ́. Ìyá mi ẹ káàbọ̀, bàá mi ẹ káàbọ̀, ẹ káàbọ̀ bọ̀dá, ẹ ṣe dáadáa. Èèyàn dáadáa lẹ́ni gbà. Ṣé wàá tọ́ torí pé pupa tó ń lò gbéraga sí gbogbo èèyàn wọn ò ní ṣàánú rẹ, wọn á máa dìkún yà rẹ ni. Kò ṣe jẹ́ nù. Ayé ò ní dìkẹ́rù wa o, àní ṣìṣe o, àní ṣubú dànù o. Mo wà ní orílẹ̀-èdè Benin, wọ́n tó fẹ́ rí mi. Àwọn kan pè mí láàárọ̀ ẹ̀, bàbá fẹ́ wá yín lọ Nàìjíríà, má wà mí lọ Nàìjíríà, mo wà ní Benin báyìí. Máa bọ̀ Adégà kan ní Kútọ́nù. Ọba ti débi ọjà Adégà kan, bí ẹ̀yìn ọjà Adégà kan bí wọ́n ń ta àṣẹkẹ́ obìnrin pọ̀ àṣẹnìrí ìtọ́wà ńbẹ̀. Bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà mọ́ kalẹ̀ kàṣàgbà bí ẹni akànlérè ńbẹ̀. Má wà mí wá lálẹ́ o, ọ̀sáyé òrun o, mo ti sọ bẹ́ẹ̀ báwọn kan láàárọ̀ yìí. Ọ̀sáyé òrun o. Ọba lé ọ̀dàlẹ́ oṣù yà lọ gbọ́ òtẹ́ẹ̀lì fún rẹ̀ ń fẹ́ òrun lọ́dọ̀ mi. Wọ́n tó bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ nípa ìrìn àjò rẹ̀ ọ̀sánwó. Mo tẹ́ bá fẹ́ bèrè fún tọ́jú ewé àti ìgbòlé lẹ́dùn àlógbélúkúmọ̀nà ọmọ àyẹ́dàrí kalẹ̀ fún. Má béèrè oògùn àfọ̀ṣẹ lọ́wọ́ mi o. Má béèrè gbẹtugbẹtu o. Má béèrè oògùn bọ́ o. Má béèrè oògùn owó o. N tó fi gba rẹ̀ kalẹ̀ lọ. Mo sọ fún ọ pé tí ogun bá pọ̀ bọ́ ọba ló gba ọsọlẹ̀ kò ní jẹ́ fún ọ. Bọ́ lẹ́gbẹ̀ẹ́gbẹ̀rún aṣínà ọmọ òun wéṣítì owó ni. Ogun tí kọ́kọ́ ń jà ọ yìí kọ́kọ́ ńgbà tó gbin iṣu ọkè jẹ́ ń pàkẹ́rẹ́ fún ọ. Àgbẹ̀ roko, àgbẹ̀ pa ilẹ̀ ọkọ̀ ebè ó gbin iṣu sí. Kòrókò díẹ̀ ó sì ń retí kí iṣu ọ̀tàn rẹ̀ jẹ. Ó wo tàwọn àgbẹ̀ tí wọ́n kó sùn wọn bọ̀kùbọ̀kù tí wọ́n kó lọ ọjà tí wọ́n ń kawó. Ìwọ náà wá torí ọ sáré pé ìwọ náà gbéṣu ọ ń sáré iṣu tó ti fi ilẹ̀ sínú igbó. Òòró kátẹ́gùn ọ̀fẹ́ sí kó ríbi ta kójú ọ̀rọ̀ sí kí gbogbo ṣe bọ̀kùbọ̀kù. Bọ́ ọba débẹ̀ ẹranko gbó wọn ò fi jẹ ni wọ́n tiẹ̀ ti fi jẹun tó débẹ̀. Bẹ́ẹ̀ lẹni tó jẹ́ yí pé ogun ayé pọ̀ fún ọ̀yanjú ogun tí ń bẹ lọ́rùn rẹ̀ ọlọ́ọ̀la sínú owó èsì owó ni o. Tó ayé ò ní fi wá sọ́kò gbàgbé o. Gba nọ́mbà yìí o mọ́dọ̀ +23480 3298 3298 ọ̀gbọ́ dáadáa +23480 3298 3298 nọ́mbà orílẹ̀-èdè Nàìjíríà nù òun ni WhatsApp nọ́mbà mi. Yẹn fún ọ ní nọ́mbà orílẹ̀-èdè Benin 01 54 65 1928. Jẹ́ fi kóòdù sí kó lè yọ dáadáa +229 01 54 65 1928. Ẹ̀yin èèyàn mi lórílẹ̀-èdè Côte d'Ivoire ẹ̀sìn jẹ́jẹ́ o. Ẹ̀sìn jẹ́jẹ́ o, àsìkò ògbò làwà yìí ẹ̀sìn jẹ́jẹ́ o. Ẹ má kọjá ààyè yín o. Ẹ jókòó lé jẹ́ mo tíjọba bá wí fún yín ẹ tẹ̀lé o. Ẹ tẹ̀lé o. Ẹ má ṣàyọjú ràn o. Ọlọ́run ọba aláàbò yóò wà pẹ̀lú gbogbo wa o. A dára fún wa o, àní ṣìṣe o, àní ṣìjẹ o. Tó bá ti dẹ̀yìn ìdìbò ẹ máa retí bàbá ọgbọ́n ní ìlú Abidjan. Ẹ̀yin èèyàn mi ní Burkina Faso àwọn ará Burkina ni a máa bọ̀ àtijọ́ ọbẹ̀ ó pẹ́ lóòótọ́ à ń bọ̀ wá títí ńgbà abẹ́rẹ́ ní oṣù kọkànlá oṣù tí ọdún tí ń bọ̀ wáyé náà ni àdé orílẹ̀-èdè Burkina Faso. A lè má lò ju bí ọ̀sẹ̀ méjì àbọ̀sẹ̀ kan lọ́nbẹ̀ tàbí sẹ́rí padà wéré. A dára fún wa o. Ire o, ire o, ire kàbìtì nílé gbogbo wa o.